Bola Tinubu to jade to wole fupo president lo je ki momo Yoruba bi won se ri a je ni seni won a foju fe ni abara more je a fi bi sonore lopo ninu awon iran Yoruba ara won la repesola ara won ni professor Sibaju won po be mi o le ka won tan awon to se pe won gbe file leyin Bola Tinubu ni e woran Bola Tinubu so won de yan ninu oselu tan won tun lo kora won jo leyin won dite jagini rondo jagini rondo jagini rondo gbogbo otete di ni bo lo yori si wa laye ete bi awon baba baba yin awon iya yin ko se ti gbo pe Bola Tinubu ti wa ni po are iwo papa iwo na agara da gbogbo yin obi won se bi Bola Tinubu o fidi re mi ki won le gbelere ki won gbo nilu ki won mo jo ki won mo yo gbogbo eni ti Bola Tinubu ro pe won odide won odide oko oselu Bola doju agba mi tan to ye ki won wulo fun Bola Tinubu asiwaju weyin kore eyan ododo ni akanda ni Bola Tinubu ni toto ayan fe oluwa ni okunrin gben gben okunrin gbangban gidi ni Bola Tinubu to ba se pelomi ni ohun to ma lade se fun Bola Tinubu o ye ko sojo ore ododo simo won ti wi fun mi pe ka re ni barin loku awon agba agba to lenu ninu ijoba oselu sa eni to ye ko gbe Tinubu pon se lo tun da mi soju aro ibi ti Tinubu ti ndana onje awon agba agba to ye ku won fini lokan bale won sa awa gboju so ba loke ti mu impossibility possible igba ta weyin wo ta ri pa won to ye ko kini leyin won fe gun sowo Bola Tinubu wa so pe kin lo de e mo sun fofan eyin omo ogun e dira gege bi omo ogun olorun lo logun yi emi akanbi ko e je ka wo eni to fe sera won logun ninu oluwa pele niyan se ti gbo sa abe ti gbo pa won omo ibo ni ipinle eko won leri pa won oni dibo egbe apc nitori pe Peter Obi ti fori ko gbo o ti fori ko mi aja o ti fail ninu idije oselu won ti so pe won ni beru ba ti pe nile alajobi ni bu o ore pe asiwere gbagbe igba ti Biafra Republic itu iho ni gbogbo omo ibo wo ko de Lagos eyin omo Eko o wa ye ko ri yin ti pe bayi o igba to ba ye ke lo dibo e mo gba bolu lori titi e mo lo be wure sere ile oloti ile ologogoro la won ti dibo ile oni tete gbogbo asiko to ba ye ki won wa ni le dibo won mo fese gba titi kiri eyin omo Eko e wo omo ibo fibo na yin mo le baba yin afi keyin omo se alright sir ka wo le ri fese jele te se alright sir te se de Brooklyn America ti won ko yin ohun le tun se ni Peckham ti won ko yin se bi mo ti so ninu record apa keji edibo fun Bola Tinubu ti mo se e lo gbo ninu record apa keji apakeji emi lokan ti mo se saju wipe ki se gbogbo eni ti n woso Ekisa ni were awon were kan wa to ja laso funfun ojo ori ko lo nso basanjo ariwo asinwin ariwo were gba ariwo amugbo ni npa o mo wipe o digba to basanjo babu yin je boya nle to fe believe se wa raye yin bayi eyin agbagba Yoruba ibi e baye wa de awon agbagba bi Obasanjo bi Adebanjo yegede Olabode George oju tiyin o awon odo won ti kora won jo nigba kan ta wa ba yin nile ta ranse deni to lo soko ti o si nile bi mo se beyin to ninu record mi akoko e keji pe ke jo ke faramo Bola Tinubu sibe sibe sin leri ka to lo feto idibo asalo salo ka to lo feto idibo Olola Bola Tinubu Ahmed ki lo de ki le fe gba ninu isubu Yoruba e se e paye iran Yoruba lolukuru musu awa tun de awa odo pe ka le tun se
ilu tesiwaju ni gbogbo wa nlu ijo ajoreyin le yin jo edu awan pariwo yoruba nation edu ona so le sese loju won ni bi se ka fi yin sebo ka fi yin setu lo le mu yoruba toro ekpirin otesa ekpirin otesa kin lo de to se pe ba tin pa kan nikan ru kin lo de omo ausa omo fulani omo yibo won o jan pata pe won yi won merukuru omo yoruba to ye ko ma joja kini rondo ni won tun korin gidigbo gidigbo hey ibo to gba basanjo wole ni jo sikiki eru ni ibo wo lo basanjo se ni joba re to loju ibo to gbe oyin lo la wole ni pinle osun ibo eru ni se baba sanjo lo se ibo to gbe yaradu awole mura yaradu alo so o ni mo karuru po ninu ibo to gbe un wole ibo obasanjo gbogbo ibo to basanjo se ni joba ewo lo loju gangan eyi to se fun seu sagari oba femi lo wole ti won gbe fun sagari nigba na obasanjo o ni o je ko ba femi awo lowo o so lori wa Obasanjo gbeng lo duro gege bi alatako Babiola aye tun daye Tinubu Obasanjo lo po seyin omo olomo asise Obasanjo Peter to tele ko wole agarada o bi omo Yoruba Ologundudu ki yaju saju ni lo awon agba Yoruba kan be to ye ka kan labuku ka won to ku o le ba gbe je gbogbo lori ko ni won bola fun gbogbo asiwaju ko ni baba awon agbaya kan be nile Yoruba to ye ka wo won nile ile awon oba lade gan nile Yoruba kan be to se pasifa buku kan to baya aye youth la wa eje karaye wa se omode gbon agbagbon ni won fi dale Yoruba awon agba to wa gbon gan owo po hey Oluwa awon ta bi bolu ni ponpo won ja poro nile won o le soro won mi fupe fupe eni to ye ka patewo fun lawon were kan laarin Yoruba tun pe kan na fun se ta ba wa duro gege bi orilede sa le raye se mo ti gba mo sese wa ri lododo epe n jaran Yoruba iru Obasanjo lo le wulo fe tutu epe an reti esidibo Obasanjo ni ki won kansu esidibo ti o ti ide nitori eni to hun tele to fe ko wole o ti mo pe ko ni wole bawo lo se mo ko ye mi gbogbo aye o ti mo bi tejo nlo ti won tin dara won lebi esidibo ti ide won ti mo pe won lule loju ona gbogbo eni to ba nfowo ire Yoruba seyin a koruko won pamo ka won mo ba janfani wa to ba dojo iwaju tewe tagba Yoruba bawo la se fe sasepo bawo le se fe finu konu omode ngbe soke awon agbagba ngbe lule bawo la se fe daduro sa le daduro ninu ote o tembele kuni gbogbo oba Yoruba fowo leran ko si nkan kan ta gbede waju won to sese ati jagun ajaye lote yi sa boya Tinubu o le satunto emi oni dake mi o si ni simi mi o ni dake lori oro Yoruba ibi to larin waju ba se de ibi ti oba ti Ogunde ti fadagba aye Yoruba ro lati fe mo gbe lo alagba Adebayo Faleti won jagun Yoruba jina baba Akintoye professor Adeniran baba wa Fashoran ti nipinle Ondo governor Akeredolu governor Makinde Nibadan o jomode ni oro Yoruba ko fi jafara eyin ojogbo to n fere funran Yoruba oju yin la n wo omo Yoruba awa lokan o kede ti kan wa o ti wa lowo wa e je ka fowo sowo po pelu Bola Tinubu ko le kese eto ijoba na lori e je ka sodun mejo wa ko larinrin eyin afa eyin pastor tolorun oran nise tin jise e wi folorun eke yin pe Tinubu ti wa npo Ologundudu mo ti stand by emi pelu Bola Tinubu la jo se joba Yoruba ki Tinubu ranti pe omo oni koboko kan be lode ti namo ti na yeye omo I don't care for that emi o ran gunise e wi fun Bola Tinubu ko se rere fun omo Nigeria ti mo ba bi yin lere bi pe ta lo korin ewi sinu awo ke so pe Kunle Ologundudu ni
number mi re 091 51 52 53 54. Oya e tun gbo lekan si 091 51 52 53 54.